ajé tipátipá dára nítorí wípé fúngbà díẹ̀ ni á jó wìrìwìrì á dẹ̀ wálẹ̀ wìrìwìrì. Ajé tipátipá ajé gbóná ni, ajé tí wọ́n máa ń ní lọ́rùn ni kì í ṣe tó máa ń ní lọ́wọ́. Tí wọ́n bá ti ń wájé tipátipá òun náà máa ń wá kán máa fi ẹ̀yà ọmọ ènìyàn ṣe nǹkan burúkú ni, kò bá ìlànà àwa ọmọ káàárọ̀ òjìrì lọ. Ọlọ́run Olódùmarè ò ní jẹ́ ká rí ajé gbóná, torí ẹni tó bá wájé gbóná ìgbóná náà ló máa bá, ẹni tó bá wájé gbóná gbogbo nǹkan tó dáwọ́ léṣe láyé ẹ̀ ìgbóná ló máa ń bá, ẹni tó wájé gbóná kò sẹ́ni tó lè jèrè ẹ̀, gbogbo ohun tó ṣe láyé ó máa ń parun ni. Ajé gbóná ò dára. Ajé tó wà ní òtúfẹ̀ náà olómi tútù òun ló bá ṣọ̀rẹ́ jù, kò bá olómi gbígbóná ṣọ̀rẹ́. Ajé gbóná ò dáa, kì í ṣe ní tí ó yẹ kí àwọn ọ̀dọ́ kó máa wá kiri. Mo fi ń rọ gbogbo àwọn ọ̀dọ́, gbogbo nǹkan ló ní akọ ló ní abo, pẹ̀lẹ́ tó lákọ ló lábo. Ajé gbóná kò buyì kún wa ní àwùjọ. Ọlọ́run Olódùmarè má jẹ́ kí ajé gbígbóná kí ó tọ̀ wá wá, torí pé bó ṣe wá náà ló ṣe máa ń lọ. Ọlọ́run Olódùmarè. Àtúntò ajé ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Láti bá kùtùkùtù láti ń ṣe, torí kò sí irúnmọlẹ̀ tí ò bá ajé ṣe. Ajé yèyé kàárè ògúngúlùsọ̀ onísọ̀ bòjì, ìsọ̀ bòjì ẹ̀ náà lálọ́ yìí. Wáyọ̀rìn kówó sí ajé. Ibi tí yèyé ajé bá sọlẹ̀ kalẹ̀ sí ó ní ẹ̀dàgìrì, ọmọ ẹ̀ máa ń wọ̀ tọ́. Ẹ̀dàgìrì lẹ́rí yẹn tẹ́ ẹ̀ ń rí pọ̀pọ̀ sísì tí gbogbo ẹ̀ ń ṣe ọ́lùkọ́lù. Ẹ̀dàgìrì ọmọ ajé nìyẹn. Àkọ́bí ẹ̀ ní adé tutù. Tí ẹnikẹ́ni bá ti ní ajé lọ́wọ́ ara ẹ̀ á tutù. Adé tutù náà ni tí ẹnikẹ́ni bá ní ajé lọ́wọ́ ọkàn ẹ̀ á balẹ̀. Ẹ̀dàgìrì òun ni ọmọ ẹ̀, èrè òun ni ọmọ ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òtúfẹ̀ òun ni ajé ni wọ́n ti kọ́kọ́ bá ṣe òǹgẹ̀rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀sìn ìdálẹ̀ àti gbogbo orúnmọlẹ̀ káàárọ̀ òjìrì. Ẹni tí ò fi tajé ṣe kò sí, torí pé òun la fi ń ṣe ilé ayé, ìwà rere la fi ń ṣe òde ọ̀run. Ajé kàárè tó sọ̀kalẹ̀ ní ọjà Ìjìgbòmẹ̀kùn, ọjà Ìjìgbòmẹ̀kùn láti ń bọ̀ yẹn, ibi tí yèyé ajé sọ̀kalẹ̀ sí. Orò ẹ̀ la lọ ṣe láti fi ṣàdúrà fún kí ọmọdé kó rí jẹ, kí àgbà kó rí lò, kí orílẹ̀-èdè wa kó ní lọ síwájú sí. Gbogbo ohun tí àwọn aṣíwájú wa nínú òṣèlú ń ṣe, kí a rérè, kí èrè kó bá wa. Gbogbo tó wà ní ìlú tó ń le díẹ̀ ó ti ń dẹ̀rọ̀, á dẹ̀ dẹ̀rọ̀ pẹ́ lágbára Ọlọ́run Olódùmarè. Gbogbo nǹkan tá a máa fi ṣajé ní ilẹ̀ káàárọ̀ òjìrè àti gbogbo Nàìjíríà kí Olódùmarè àti àwọn aláṣekù kó pèsè ẹ̀ fún wa. Ọdún ajé yìí ó ṣe pàtàkì láti gba ìwáṣẹ̀ láti ṣe lótú. Ìgbà ni mo máa ń bá wọn sọ pé kí wọ́n yéé wo nǹkan tó kù díẹ̀ káàtó nípa ìlànà ẹ̀sìn ìdálẹ̀ wa. Ìmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́ kí wọ́n yéé rò pé Àbújá wà lọ́rùn ọ̀pẹ, kò sábùjá lọ́rùn ọ̀pẹ o, kò sí Àbújá ní ọ̀rùn ọ̀pẹ. Èyí tí o bá ṣiṣẹ́ fún òun ló máa ń pẹ́ lọ́wọ́ ẹni. Gbogbo pa ń lọlé aláwo pé a fẹ́ fi kan kún èjì, a fẹ́ dọlọ́là ní kíákíá. Ẹ̀dá ò gbọdọ̀ kánjú ọlà. Mo wá rọ gbogbo àwọn tó ń ṣe eré dàgé pé kí wọ́n jọ ibi tó dáa nínú àṣà wa ni ó yẹ kó máa gbé síta. Mo rọ̀ wọ́n ní gbogbo ìgbà, mo máa ń rọ̀ wọ́n torí pé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn ọ̀dọ́ wa kò bójúmu. Ọlọ́run Olódùmarè á kọ́ wa mọ̀ ṣe.
máa ń ṣe ọdún ajé gbẹ́sẹ̀ tí mo fọgbà àwọn tó wà nílẹ̀ káàárọ̀ òjíire ni pé kí ajé ó fi lè gbogbo wa ṣe ibùjókòó kí gbogbo àwọn olówó oníṣòwò ọjà kan rí ajé jẹun. Ìgbà tá a bá ń bo ajé lọ́dọọdún ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin ìsìn sí oṣù mẹ́ta. Ajé máa ń kórè wọlé, ajé olókùn máa kó bùkún wọlé. Ẹ̀rí pé orílẹ̀-èdè Nàìjíríà ó máa wá tòrò bí omi àfòwúrọ̀ pọn. Orílẹ̀-èdè wa máa wá dá sí, ó máa dàbí fífún, ọkàn gbogbo ará ìlú máa balẹ̀. Ajé yóò fi ìlú yìí yóò fi ṣe ibùjókòó. Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ní káàkiri àgbáyé àti nílẹ̀ orílẹ̀-èdè wa ni pé ká má fipá wá owó nítorí pé gbogbo wa láti gbé àsìkí wálé ayé. Kádàrá ò lè yàtọ̀. Tó bá ṣògùn owó ó jẹ́ fún kádàrá ni, tí ò bá jẹ́ fún kádàrá ni. Táwọn ọ̀dọ́ bá ní sùúrù tó dáa tó péye wọ́n á rí owó tó bá gbọ́ràn sí òbí wọn lẹ́nu láti bẹ̀rẹ̀ nítorí pé àti kékeré láti ń pẹ̀ka ìrókò tó bá dàgbà tán ẹ mọ̀ nǹkan tó máa dà. So táwọn ọ̀dọ́ bá gbọ́ràn sóbí lẹ́nu láti kékeré wọn mo believe pé wọ́n á rí ògo wọ́n á dẹ̀ rí ajé jẹun. Gbogbo àwọn tó lọ ń ṣoògùn wọn ní nítorí kò sẹ́ni tó ń ṣoògùn owó wọn ní pẹ́ láyé. Ẹni tó bá fi kékeré tó bá fi gbọ́ràn tó dẹ̀ ṣiṣẹ́ ajé ní dandan ni kó rí ajé jẹun. Ajé àti kékeré ó máa ń báyàn dé ọjọ́ alẹ́ ni. Láṣẹ Èdùmàrè gbogbo wa la máa rájé jẹun.